Shimo Sajao. Chikimi, ẹ ń gbìyànjú ìwọ̀nba tẹ́lẹ̀ ṣe. Adìyẹ yín làágùn, ìyá ara ẹ̀yin ò jẹ́ ká mọ̀. Àkànjí ọ̀rẹ́ mi ti ṣe rí ó tẹ́bọ̀ ni. Àkànjí tá a ti máa ń pè ní igi àdúgbò olóṣà àmọ̀dé tí akérèkọ́rò abìjà ọmọ abàmì ọmọ. Èèyàn ni tó yẹ pé ọ̀nà wọn ò ní rí mọ́ èèyàn kan wọ́n sọ pé èèyàn nílé yìí. Àjọgbẹ̀rú sórí pé o gọ̀ ọpọlọ rẹ̀ sì bàjẹ́ pẹ̀lú. Ọlọ́bàdún òsì ọwọ́ wo Àkànkẹ́ báyìí. Àkànkẹ́ o lónìí tó rí mi ò fojú rẹ̀ rí èèyàn mọ́. Ìṣẹ̀lẹ̀ Àkànkẹ́ tí wọlé ló yẹ. Mo gbọ́ ta la máa lù. Àmọ́ sórí òdòdó tó wá mẹ́nu báyìí ní òye mi bí ọ̀rọ̀ òdòdó àtòdó ṣe wá papọ̀ ní òye mi. Fọláwíyọ̀ àbúrò mi ò sọ pé ẹ lò tó bẹ́ẹ̀. Ẹ jẹ́ fún mi lómi mu.